Good morning. The news at dawn. The headlines. House of Representatives passes increased 2023 budget. Government urges whole ambulance to reduce referral cases of patients outside Osun. Resident flee Odo communities over killer herdsmen attacks. U.S. considers restrictions on Chinese arrivals over COVID-19. The House of Representatives have passed a budget of 21,877,188,747,391 for 2023. This marks an increase of over 1.3 trillion naira from the proposal sent to the House by President Muhammadu Buhari. It will be recalled that the President had in October transmitted a proposal of 20.5 trillion naira for the 2023 fiscal year. The House also passed a supplementary budget of 819.5 billion naira for 2022 and equally approved the extension of the implementation of the 2022 budget to March 31st, 2023. It therefore adjourned to January 17, 2023. The House of Representatives acknowledged the Chairman, Academic Staff Union University ASU, Professor Emmanuel Osodeke, for accusing the Speaker, Honorable Femi Gbajabiamila, of deceiving the university's lecturers into calling of the 8-month strike. In a statement, Chairman of the House Committee on Media and Public Affairs, Honorable Benjamin Kalu, also stated that at no time did Gbajabiamila agree with ASU that lecturers would be paid for the period they downed tools. And the statement titled House of Representatives Response to Osodeke's allegations of deception against Mr. Speaker, Honorable Kalu pointed out that the federal government legitimately withheld the salaries for the period universities were shut down. To recall, the ASU had begun an indefinite strike on February 14th and Gbajabiamila had led the intervention in the lingering crisis between the government and the lecturers, leading to the calling off of the strike in October. Osun State Deputy Governor Prince Kola Adewusi has expressed the readiness of the present administration to improve on the services rendered by Osun Emergency and Ambulance Services, urging the authorities of all ambulance to reduce the referral cases of their patients outside Osun State, since all type of hospitals exist in the state. While receiving the team of the all ambulance services at a briefing, the Deputy Governor described the services being rendered by the whole ambulance as commendable, as it is a job of life-saving. Prince Adewusi, who expressed concern that some stations built along roadsides were not put into use, expressed the need for individuals to always see government facilities as theirs. Responding to questions from members of the committee, the General Manager of Ambulance Services said some of the stations meant for the ambulances and the paramedics were constructed on wrong locations, apart from the fact that they failed integrity test. The Deputy Governor appreciated the authorities of all ambulance services, Dr. Niyi Ogini, led Osun Health Insurance Scheme, and Professor Peter Olaitan's led management of Osun Teaching Hospital. In a separate submission, the Osun Health Insurance Scheme and management of Osun Teaching Hospital highlighted their various challenges, hoping that the new administration will take the necessary intervention as promised. The Economic and Financial Crimes Commission (EFCC) has concluded plans to conduct sales of properties that are subject of final forfeiture orders. According to the Commission, interested persons or organizations have until 12 noon on Monday, January 9th next year to submit their bids. It will be recalled that the EFCC would auction 144 forfeited houses and lands across the country, with Lagos, Abuja, and Rivers State taking the lead. The EFCC spokesperson, Bosin Urunjare, revealed in a statement that the auctions is open to members of the public with the exception of individuals and corporate entities that have been prosecuted by the EFCC directors of such companies and employees of the EFCC. Urunjare noted that a competitive bidding process was being adopted for the disposal of the properties, adding that a bidder must complete an expression of interest form which can be downloaded from the EFCC website www.efcc.gov.ng. Senator John Owayengo, APC Cross River, has withdrawn his court case challenging the outcome of the state governorship primaries, which he lost.
Owan Eno, who represents Cross River Central, had the National Assembly disclosed this at a news conference in Abuja, adding that his decision was based on Asiwaju Bola Tinubu's public appeal to him. The senator, who reiterated his respect for Tinubu, noted that he had accepted to swallow the bitter pill and work in harmony with the party for its victory, calling on his supporters and other aggrieved members of the party to join him in the renewed commitment to move the party forward. This is the news I've done coming to you from Osun State Broadcasting Corporation, Voice of the West Nigeria. Now, our mid-news message. Life is not a bed of roses. If you are in position of authority today, remember, your one day relinquish the power, and if you are helpless today, don't lose hope. No matter your present situation, remember that no condition is permanent. The residents of Ijagba, Imuru and Arimugija in Ose local government area of Ondo State have raised the alarm over the incessant attack of the communities by suspected killer headsmen. In a Save Our Souls message to the state government, the residents, who are mostly farmers, claim that the killer headsmen had been terrorizing the communities for over 2 weeks, killing and destroying properties worth millions of naira. It was gathered that headsmen had allegedly been destroying farmlands and crops, which included yam, maize and cassava in the affected communities, and if the farmers resisted, they would attack them. Report indicates the headsmen, who always kidnapped the residents of the community for ransom, had warned them not to go near their farms and local plantation. Hence, many residents had abandoned their homes and relocated from the affected communities to the neighboring towns and villages for fear of further attack. Reacting, the place spokesperson in the state, SP Fumilayo Odulami, however, said the command had not been briefed about the incident, but added that many of the force would be mobilized to the communities to ascertain the true nature of the situation. Anambra State Police Command says its operatives had repelled an attack by some gunmen in Ihiala Police Divisional Headquarters and recovered an abandoned AK-47 rifle. The Command Public Relations Officer DSP Tochukwu Nkenga confirmed the attack to newsmen. He assured that security operation was still ongoing in the area, promising that further details will be communicated to the public. A member of the People's Democratic Party, PDP, in Oyo State, Mudashiru Baraka, has been killed. He was said to have been killed by rival political thugs in Oyo town. It was learned that Baraka, a PDP grassroots mobilizer in the town, was marched to death by his assailants at his father's house in the morning. However, Oyo State Police has not issued any release on the incident. The U.S. is considering imposing new COVID restrictions on Chinese arrivals after Chinese authority announced it will reopen its borders next month. American officials says this is due to a lack of transparency surrounding the virus in China as cases surge. Italy has also announced plans to enforce mandatory testing after Tata mayors were outlined by Japan, Malaysia, Taiwan and India. Chinese government said coronavirus rules should be brought in on a scientific basis, while officials in the Italian city of Milan are already testing passengers on flights from China. Italy was ravaged by COVID during the first outbreak in 2020, with the northern region of Lombardy near Malpensa airport at one point becoming the global epicenter of the virus after it spread from China. An EU Foreign Affairs spokeswoman said while member states had agreed to remove COVID travel restrictions earlier this year, there was an understanding that if necessary, they could be reintroduced in a coordinated manner. That was the news I've done. To end the news, I've gone here again at the major points. The House of Representatives has passed a budget of 21 trillion naira, 827 billion naira, 188 million naira, 747,391 for 2023, marking an increase of over 1.3 trillion naira from the proposal sent to the House by President Muhammadu Buhari. Osun State Deputy Governor Prince Kola Adewusi has expressed the readiness of the present administration to improve on the services rendered by Osun Emergency and Ambulance Services, urging the authorities of all ambulance to reduce the referral cases of their patients outside Osun State, since all types of hospitals exist in the state. The residents of Ijagba, Imoro and Arimugija in Ose local government area of Ondo State have raised their alarm
over the incessant attack of the communities by suspected killer headsmen. The U.S. is considering imposing new COVID restrictions on Chinese arrivals after China announced it will reopen its borders next month. That was the news done edited by Latif Agbola and delivered by Tolulope Ajanaku. In today's news talk, Adebo Popola cast aspersion on the unlawful use of leather force on Nigerian citizens by Nigeria police, which recently resulted in the murder of a pregnant lawyer, Omobolale Rahim, in Lagos State. The murdering of a female lawyer Omobolale in Lagos State on Christmas Day at a prime age by a happy-triggered police officer held on news platforms as a roaring thunderbolt. Report indicates that an ASP Drambi Vandi brutally shot the pregnant lawyer as the vehicle she was driving by her husband was making a U-turn at the median access, the opposite traffic in the process of stopping for police flagging the vehicles down. The killing of Omobolale on Christmas Day brought to memories series of one-term assassination cases of Nigeria citizens by officers of Nigeria police in no distant time at police checkpoints. For instance, a Nigerian athlete resident in the United States, Dele Udo, had his life eclipsed in 1981 at a police checkpoint during a visit to his home country. Likewise, in 1992, a colonel in Nigeria Army, Israel Ringim, was wantonly killed by an officer of Nigeria police also at a checkpoint. Aside the innocent lives that are recklessly wasted at the checkpoint, Nigeria police also have overbloated record of human carnage in the use of lethal force against some Nigerian students in crowd-controlled situations. It will forever remain evergreen in memories how Kunle Adepeju was felled by police bullets during a protest in 1977 at the University of Ibadan. In the same vein, the sepulchre of 8 students of Obafemi Awolowo University remained the vestiges of bloodletting by police at Obafemi Awolowo University during a protest in 1981. It will also remain part of history of the country's police brutality, the untimely death of 4 students of Ahmadu Bello University who were hit by police bullets in 1986. The Lagos State University also had a share of colossal loss of life in a student in 1992 who was fired by police during a demonstration. The perplexing macabre of Nigeria police has also been extensively demonstrated in investigation techniques and extrajudicial killings, which will bring to memories the cases of gross violations of human rights, which are endless in documented records. The pertinent question is, what is the source of the abnormal use of force by the police in Nigeria? A careful perusal of Criminal Procedure Act stipulates circumstances for the use of force by Nigeria police. This include to prevent the escape of an arrested person, and if a felon cannot by any means otherwise be arrested, the use of reasonable force is also permitted where the police is quelling a riot. We can therefore ask, was the killing of a lawyer Omobolale with pregnancy at a checkpoint on Christmas Day justified? Any of the circumstances for the use of force? Aside the Criminal Procedure Act, the country's grand norm, the 1999 Constitution, also protects the sanctity of human lives subject to derogatory clause contains in Section 3.3, which is almost a replica of Criminal Procedure Act. Newstalk therefore holds that the killing of Omobolale is appalling, unreasonable, and unjustifiable. Newstalk posits that it is high time the sections 276 to 278 of Criminal Procedure Act and the entire Section 33 of the Constitution are amended to make human invaluable, particularly by some criminals clad in police uniform. That news talk by Adebo Popola strongly condemned the killing of Omobolale Rahim, a pregnant lawyer by an ASP without any legal justification, and called for a review of the Constitution and Criminal Procedure Act to properly insulate life from under violation by the agents of the state. For more about us, visit www.osbcng.org. Thanks for listening. Good morning. IROYIN NIKUTU
lórí rédíò Ọ̀ṣun. Ìròyìn ní kùtù àìrè o lórí rédíò Ọ̀ṣun. Ìròyìn tó yẹ kóró, ẹ̀kọ́ tó múnádóko, la ní kí ẹ wá gbọ́ o lórí rédíò Ọ̀ṣun. Ẹ kú ìdájí o. Ìròyìn ní kùtù àì Adéyẹmí Adélékè ló ń ròyìn ìṣáájú ẹgbẹ́ kókó tó wà nínú ìròyìn náà. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin fọwọ́ sí àfikún àbá ìṣúná ọdún tó ń bọ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun rọ àjọ OSBC láti darí àwọn tó bá lùgbàdì ìjàmbá lọ sáwọn ìpínlẹ̀ míìkù. Ìkọlù àwọn darandaran mú káwọn èèyàn àgbẹ̀ kan nípínlẹ̀ Ondo máa sá kolobakoloba. Ilẹ̀ Amẹ́ríkà ń gbèrò dídẹ́rẹ́ sí oògùn àjàkálẹ̀ àrùn COVID-19 tilẹ̀ China kò wọlé. Ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ yìí ti fọwọ́ sí àbá ìṣúná oní tírílíọ̀nù 21 bílíọ̀nù lọ́nà okòólélẹ́ẹ̀dẹ́gbẹ̀rin àti méje pẹ̀lú mílíọ̀nù lọ́nà méjìdínláàdọ́sán àti ẹgbẹ̀rún lọ́nà òjìlélẹ́gbẹ̀rin àti méje náírà fún àbá ìṣúná ọdún tó ń bọ̀. Ìgbésẹ̀ ilé ìgbìmọ̀ aṣòfin kò sí tí ì jẹ́ kí àfikún tírílíọ̀nù kan àtààbọ̀ díẹ̀ náírà bá àbá ìṣúná náà gẹ́gẹ́ bí ààrẹ Muhammadu Buhari ṣe béèrè fún lọ́dọ̀ àwọn aṣòfin náà. Àwọn ti pé lóṣù kẹwàá láàrin Muhammadu Buhari tari àbá ìṣúná ológun tírílíọ̀nù àtààbọ̀ náírà síwájú ilé fún ọdún tó ń bọ̀ náà. Wàyí o, ilé sì ti tún padà ṣe àfikún àbá ìṣúná ọdún yìí pẹ̀lú bílíọ̀nù lọ́nà okòólélẹ́gbẹ̀rin dín díẹ̀ náírà. Bẹ́ẹ̀ ni lójú fọwọ́ sí pípa ojú ìwé ìṣúná dé lọ́jọ́ 21 oṣù kẹta ọdún tó ń bọ̀. Lẹ́yìn èyí ni ilé sùn ìdúkò rẹ̀ sí ọjọ́ 17 oṣù kìíní ọdún tó ń bọ̀ láti lè lọ fún ìsinmi òpin ọdún. Ẹ̀wẹ̀, ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ti bẹnu àtẹ́lu ọ̀rọ̀ tí alága ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì nílẹ̀ yìí ASUU ọ̀jọ̀gbọ́n Emmanuel Osudeke sọ fún yínàká láìfi sí abẹnugan ilé ẹni Olúfẹ́mi Gbàjàbíàmílà pé ṣe ló tàn wọ́n tó ní kí ẹgbẹ́ náà jáde lórí ìyanṣẹ́lódì tó lọ. Àtẹ̀jáde kan tí ìgbìmọ̀ tẹ̀kọ́ tó dé lórí ètò ìròyìn àtọ̀rọ̀ aráàlú ọ̀nẹ́bù Benjamin Kalu Fisita ló ti ṣàlàyé pé kò síbi kankan tí Olúfẹ́mi Gbàjàbíàmílà ti bá ẹgbẹ́ ASUU ṣe àdéhùn pé àwọn olùkọ́ náà yóò gbowó oṣù àsìkò tí wọn ò fi wà lẹ́nu iṣẹ́. Àtẹ̀jáde ọ̀hún tí àkórí rẹ̀ jẹ́ èsì ilégbìmọ̀ aṣojúṣòfin sí ẹ̀sùn tí alága ẹgbẹ́ ASUU sọ sí ẹ̀sùn tí alága ẹgbẹ́ ASUU fi kan abẹnugan ilé ni ọ̀nàdẹ́bù Kánù ti tọ́ka sí i pé bíjọba àpapọ̀ ṣe pa owó oṣù àwọn olùkọ́ fásitì lásìkò tí wọ́n wà lóko yẹn sẹ́wọ́dì mọ́ka kò burú rárá. àwọn àti pé ẹgbẹ́ ASUU ló mórílẹ̀ oko yẹn sórí lọ́jọ́ 14 oṣù kejì ọdún yìí títí dìgbà tí ọ̀nàdẹ́bù Fẹ́mi Gbàjàbíàmílà dá sí ọ̀rọ̀ náà tó sì mú kí ẹgbẹ́ ọ̀hún darí lóko yẹn sórí tó lọ náà lọ́jọ́ 14 oṣù kẹwàá. Wáyé igbákejì gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun Ọba Kọ́lá Adéwùsì ti ṣàlàyé ìgbáradì ìjọba tó wà lóde báyìí láti mú àgbéǹde àti ìsọ̀rọ̀ tó bá ẹ̀ka ètò ìlera àti ìṣọwọ́sí àjọ OSBC nígbà tó rọ àwọn adarí àjọ náà láti jáwé sóbì kí wọ́n sì dín bí wọ́n ṣe ń darí àwọn tó nílò ìtọ́jú láti ìpínlẹ̀ lọ sí àwọn ìpínlẹ̀ ní Èkó. Lásìkò tí igbákejì gómìnà ń gbàlejò àwọn adarí àjọ OSBC lọ́fíìsì rẹ̀ ló ti tọ́ka sí iṣẹ́ tí àjọ náà ń ṣe bí èyí tó yẹ ní gbóṣùbà fún torí pé àdóòlà ẹ̀mí ni wọ́n. Ọba Adéwùsì kọ́ni lórí bí àwọn ibùdó ìlera ẹsẹ̀ ọ̀nà tíjọba kọ́ kiri kò sí wúlò rárá mọ́. Ló bá mú kó ké sí gbogbo àwọn tó bá nílò ìtọ́jú ìlera láti má fòyà mọ́ nípa lílọ sí ilé ìwòsàn ìjọba kí wọ́n sì máa rí gbogbo dúkìá ìjọba bíi ohun ìní ara tiwọn. Nígbà tó ń dáhùn sí ìbéèrè àwọn ìgbìmọ̀ adarí àjọ OSBC sọ pé díẹ̀ nínú àwọn ibùdó ìrònú àjọ OSBC ló jẹ́ pé ibi tí ò tọ́ ni wọ́n kọ́ wọn sí, yàtọ̀ sí pé àwọn ibùdó ọ̀hún gan tún kùnà dídúró déédéé. Wàyí Ọ̀nàrẹ́bù Kọ́lá Adéwùsì wá gbóṣùbà fáwọn adarí àjọ OSBC àti dókítà níyọ̀gíní tó darí àjọ OES pẹ̀lú ọ̀jọ̀gbọ́n Peter Ọláìtàn tó darí ilé ìwòsàn ẹ̀kọ́ ìṣègùn Uni Ọ̀ṣun pẹ̀lú ọ̀rọ̀ àpé kí wọ́n bá kárẹ̀ ṣe àtìlẹ́yìn fún ìjọba tó wà lóde báyìí kó lè ṣàṣeyọrí. Inú ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ wọn làwọn adarí àjọ kọ̀ọ̀kan wọn ti ṣàlàyé irú ìpèníjà tí a dojúkọ eléyìí tí wọ́n ń kojú lẹ́nu iṣẹ́ wọn tí wọ́n sì wá fi rọ ìgbìmọ̀ aláṣẹ tuntun ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti dìde ìrànwọ́ sí àwọn ìpèníjà náà gẹ́gẹ́ bó ṣe ṣèlérí. Àjọ tó ń gbógun ti pípa owó aráàlú ní pínpín EFCC ló ti parí gbogbo ètò láti bẹ̀rẹ̀ títa àwọn dúkìá kan tí àjọ náà ti gbẹ́sẹ̀ lé ní gbàǹjo. Wàyí o, àjọ EFCC ti wá rọ gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ sí àwọn dúkìá náà láti fìfẹ́ hàn títí di aago 12 ọjọ́ Ajé ọjọ́ 9 oṣù kìíní ọdún tó ń bọ̀ láti fi ìwé ìfìfẹ́ hàn wọn ṣọwọ́. Àwọn ti pé àjọ EFCC ló ti gbẹ́sẹ̀ lé àwọn iléègbé àti ilẹ̀ kan tó tó bíi 16 táwọn aráàlú fi owó ìwúrà sáwọn ìlú kan bíi Èkó, Àbújá, Rivers àti àwọn ìpínlẹ̀ míì. Alukoro fún àjọ EFCC ọ̀gbẹ́ni Wilson Owójàrẹ̀ ló jẹ́ kó yé ni pé ètò lílù ní gbàǹjo náà ni olórí
lóríjorí àti ẹgbẹ́dẹgbẹ́ tó bá nífẹ̀ẹ́ sí ilé fìfẹ́ hàn sí nípa kíkàn sí ojú òpó ìtàkùn ayélujára àjọ náà tó jẹ́ www.efcc.gov.ng. ọmọ ilé-ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ yìí kan láti ẹgbẹ́ òṣèlú APC Senator John Owan Eno láti ìpínlẹ̀ Cross River ló ti jáwọ́ nínú ẹjọ́ kan tó pè tako àbájáde ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ náà tí wọ́n fi olùdíje fún ipò gómìnà nípínlẹ̀ náà. Senator Owan Eno tó ń sojú ẹkùn ìdìbò àárín gbùngbùn ìpínlẹ̀ Cross River tó fi ìdí rẹmi nínú ètò ìdìbò abẹ́lé tí ẹgbẹ́ náà ṣe ló sọ fáwọn oníròyìn pé nílùú Àbújá pé òun gbọ́rọ̀ sí olùdíje ipò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lẹ́nu lòun kò ń jáwọ́ nínú ẹjọ́ náà torí pé òun bọ̀wọ̀ fún olùdíje náà gidigidi tí ó sì ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú olùdíje ipò gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Anambra àti olùdíje ipò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú náà tí gbogbo wọn yóò fi jáwé olúborí. Senator Owan Eno wá ké sí gbogbo àwọn alátìlẹ́yìn rẹ̀ láti gbàgbé ọ̀rọ̀ àná kí wọ́n sì fọwọ́ wọnú pẹ̀lú ìmọ̀ràn pé iṣẹ́ àṣeyọrí ẹgbẹ́ náà ló ti di àgbájọ ọwọ́. Ìròyìn ní kùtù àìló ń dé sétí gbọ̀yìn láti rédíò Ọ̀ṣun Alóore ìwọ̀ oòrùn ilẹ̀ yìí níwọ̀n ẹgbẹ́ iṣẹ́ pàtàkì kan tá a ní fún yín. ẹja ló mọ̀ pé ìgbà ò tọ́lọ bí òrèrè bẹ́ẹ̀ ni ayé sì tọ́lọ bí ọ̀pá àbọ̀n torí náà ẹni ìgbà ń dùn fún kó má yẹ̀ jù ẹni ojú ń pọ́n kó má sì ro ara rẹ̀ pin. Tẹlẹmí ti ń kọ àwọn olùgbé agbègbè Ìjàgbá Ìmòrò àti Arímọ̀gíjà níjọba ìbílẹ̀ Ọ̀sẹ́ nípínlẹ̀ Oǹdó báyìí tó ń káwọn èèyàn ń ké gbàjarè nítorí gbọmọgbọmọ táwọn darandaran kan fi ń kọlu àwọn agbègbè náà nínú iṣẹ́ ẹgbà wàhálà tí wọ́n ké síjọba ìpínlẹ̀ Oǹdó làwọn èèyàn tí pọ̀ wọ́n jẹ́ arokobọ́dúndé ti sọ pé ṣé làwọn darandaran ọ̀hún kò fún wọn láyà balẹ̀ rárá tí wọ́n sì ń kọlù wọn láti bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn bẹ́ẹ̀ ni wọ́n ń ba oko àti àwọn ilé oko wọn gbogbo jẹ́. Nígbà tó ń sọ̀rọ̀ lórí gbàjarè náà alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Oǹdó SP Fúnmiláyọ̀ Ọdúnlàmì sọ pé ọ̀rọ̀ ń kò tí ì dé ti gbọ́ iléeṣẹ́ ọlọ́pàá nípasẹ̀ ìlànà tó yẹ àmọ́sá torí pé àwọn agbófinró pàtàkì lọ tó jẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ yóò di fífi ṣọwọ́ sáwọn agbègbè náà láti mọ òdodo tó wà nídìí ọ̀rọ̀ ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra sọ pé àwọn ẹ̀ṣọ́ rẹ̀ ti lọ gbẹ̀san ìkọlù kan táwọn jàǹdùkú ẹ̀dá kan ṣe sí àgọ́ ọlọ́pàá Ìhíàlà tí wọ́n sì gba ìbọn àlòkù AK-47 padà lọ́wọ́ àwọn jàǹdùkú náà. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Anambra DSP Tochukwu Ikenga ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn pẹ̀lú ìlérí pé àwọn elétò ààbò kò ní dákẹ́ ìwádìí àti ìfẹ́ńfúnlẹ̀ títí tí wọ́n yóò fi fẹ̀kúyà báwọn òbílẹ̀ jẹ́ ẹ̀dá tó dáná sun olú iléeṣẹ́ ọlọ́pàá náà lórí. ọ̀kan nínú àwọn ògùn lágbègbè ọ̀nà ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀yọ́ ọ̀gbẹ́ni Mudasiru Baraka làwọn jàǹdùkú ẹ̀dá kan ti dẹ́mi rẹ̀ légbodò nílùú Ọ̀yọ́ Aláàfin. ìròyìn fi ni pé olóògbé Baraka ọ̀hún jẹ́ olóṣèlú tọwọ́ rẹ̀ dunlẹ̀ gidigidi lẹ́sẹ̀ kùkù nílùú Ọ̀yọ́ tó sì mú káwọn alátakò tó ń jowó rẹ̀ lọ di pàǹpá gbẹ̀mí rẹ̀ nílé bàbá rẹ̀ bóde pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ kò tí ì fi ohunkóhun lórí ìṣẹ̀lẹ̀ náà léde àmọ́sá tí ìṣẹ̀lẹ̀ ń ti mú kí ohun gbogbo pàkẹ́sẹ̀ nílùú ìṣẹ̀ǹbáyé náà. Nílẹ̀ òkèèrè ilẹ̀ Amẹ́ríkà ló ti ń gbèrò láti tún ṣe àgbékalẹ̀ DSC tuntun lórí gbogbo àwọn èèyàn tó bá ń ti ilẹ̀ China dé sórílẹ̀-èdè náà látàrí bí ilẹ̀ China ṣe di kéde láti sí ẹnu ibodè rẹ̀ padà lóṣù tó ń bọ̀. Àwọn aláṣẹ ilẹ̀ Amẹ́ríkà kéde èròǹgbà yìí látàrí bí wọ́n ṣe kẹ́fín pé kò sí àkóyawọ́ àti òdodo láti ọ̀dọ̀ ilẹ̀ China lórí àrùn tó tún ṣẹ̀ṣẹ̀ dorí nílẹ̀ náà. bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè Italy náà sì ti kéde ètò àyẹ̀wò tó jẹ́ dandan fáwọn èèyàn tó bá ń wọ orílẹ̀-èdè náà bíi tàwọn orílẹ̀-èdè Japan, Malaysia, Taiwan àti ilẹ̀ India táwọn náà ti ránkun ìgbésẹ̀ yìí dandan sí nítorí láti dènà àrùn ọ̀hún tí ó dorí délẹ̀ náà. jẹ́ ká tó parí ìròyìn ní kùtù àtò ní ẹgbẹ́ òkú àti nínúbà lẹ́ẹ̀kan sí i. ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ ìlú ti fọwọ́ sí àbá ìṣúná orí tírílíọ̀nù 21 bílíọ̀nù lọ́nà okòólélẹ́ẹ̀dẹ́gbẹ̀rin àti méje pẹ̀lú mílíọ̀nù lọ́nà méjìdínláàdọ́sàn àti ẹgbẹ̀rún lọ́nà òjìlélẹ́gbẹ̀rún àti méje náírà fún àbá ìṣúná ọdún tó ń bọ̀. ìgbésẹ̀ ọ̀hún ló sì ti jẹ́ kí àfikún tírílíọ̀nù kan àtàbọ̀ dídẹ̀ náírà bá àbá ìṣúná gẹ́gẹ́ bí àwọn Muhammadu Buhari ṣe béèrè fún lọ́dọ̀ ilé ìgbìmọ̀ aṣòfin náà. Ìgbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Ọba Kọ́lá Adéwùsì ti ṣàlàyé ìgbáradì ìjọba tó wà lóde báyìí o láti máa gbèdé àti sọ̀rọ̀tún bá ẹ̀ka ètò ìlera àti sọ́wọ́ sí àjọ ambulance nígbà tó sì wà àwọn adarí lájọlájọ elétò ìlera náà láti jáwé sóbì kí wọ́n sì dé bí wọ́n ṣe ń darí àwọn tó nílò ìtọ́jú ìpínlẹ̀ yìí lọ sáwọn ìpínlẹ̀ míì kù. Àwọn olùgbé agbègbè Ìjàgbá Ìmòrò àti Arímọ̀gíjà níjọba ìbílẹ̀ Ọ̀sẹ́ nípínlẹ̀ Oǹdó ló ti ké gbàrẹ̀jáde báyìí sí ìjọba ìpínlẹ̀ náà látàrí gbọmọgbọmọ tí àwọn darandaran fi ń kọlu àwọn agbègbè náà. Púpọ̀ àwọn èèyàn tó jẹ́ àgbẹ̀ ló ké gbàrẹ̀jáde pé ṣe ni àwọn darandaran ọ̀hún ti ń ba oko àti ilé oko wọn jẹ́ láti bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn báyìí. Ilé òkèèrè àti wọn fún pé ilẹ̀ Amẹ́ríkà ló ti ń lò láti tún ṣe àgbékalẹ̀ ìdẹ́yẹsí tuntun lórí gbogbo àwọn èèyàn tó bá ń wọ orílẹ̀-èdè náà látàrí bí àwọn aláṣẹ ilẹ̀
iléeṣẹ́ náà kò ṣe mọ̀ tán lórí àjàkálẹ̀ àrùn covid-19 eléyìí tí ó yẹ tún lórí délẹ̀ lórílẹ̀‐èdè náà. èyí ló pin ìròyìn ní kùtàwá tòní Latif Agboola lólóòtú Adéyẹmí Adélékè ló mú wá sí tìgbọ̀yìn. èrò tí wàá tòní tí Adébóyè Púpọ̀ Ọlákọ̀ ló gbẹnu àtẹ́lu báwọn ẹ̀ṣọ́ agbófinró ṣe ń lo ohun ìjà olóró tìjọba gbé fákàtà àwọn nílòkulò gẹ́gẹ́ bí ọlọ́pàá kan nínú lọ́nà yìí ṣe lọ bẹ́ẹ̀ ni agbẹjọ́rò obìnrin kan ọ̀nbọ̀nlé rahim lógbòdò nílùú Èkó ẹ̀jẹ̀ àgbọ̀. bọ́lọ́pàá kan ta lè ṣàpèjúwe bí ẹni tí omi ojú àánú rẹ̀ ti gbẹ pátápátá ti yìnbọn pa ọ̀dọ́bìnrin amòfin Ọmọbọ́láńlé nípínlẹ̀ Èkó lọ́jọ́ ọdún kérésì lọ́sàn-án gangan ló sì ń ṣe gbogbo àwọn èèyàn tó gbọ́ tàbí tó ka ìròyìn ọ̀hún ní àhẹn. gẹ́gẹ́ bí ìròyìn ti fi léde ASP ọlọ́pàá Drambi Fandi ló ṣàdédé yìnbọn lu amòfin tó jẹ́ aláboyún ọ̀hún lásìkò tí baálé rẹ̀ ń gbìyànjú láti yí ìkórìtà olóbìrípo dípò kódà ọkọ̀ ń dúró tó bá tilẹ̀ jẹ́ wípé ó lóun kóun láti bí ṣùgbọ́n tí ò bẹ̀sùgbẹ̀gbà tó fi yìnbọn fún aláìṣẹ̀ ọ̀hún. bóṣìṣẹ́ ọlọ́pàá ọ̀hún ti ṣekú pa arábìnrin Ọmọbọ́láńlé nípakúpa ló sì ṣe àwọn ọmọ orílẹ̀-èdè yìí bí àlá èyí tó mú wá sí rántí bí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ti ṣekú pa ọ̀pọ̀ aláìṣẹ̀ lórílẹ̀-èdè yìí lẹ́nu lọ́lọ́ yìí níbùdó àyẹ̀wò ọkọ̀ lóníranran fàpẹẹrẹ bí wọ́n ti ṣekú pa eléré ìdárayá ọmọ ilẹ̀ Nàìjíríà kan tó forílẹ̀-èdè Amẹ́ríkà ṣebùgbé lọ́dún 1981 níbùdó àyẹ̀wò ọkọ̀ lákòókò tó ń ṣàbẹ̀wò sí orílẹ̀-èdè abínibí rẹ̀ ni ò ṣe gbàgbé. bákan náà ni ọlọ́pàá kan ṣekú pa ọ̀gá ológun kọ́nẹ̀ kan Israel Ringin lọ́dún 1992 níbùdó àyẹ̀wò ọkọ̀ yìí kan náà lẹ́yìn ìpakúpa tí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ti pa ọ̀gọ̀rọ̀ ọmọ orílẹ̀-èdè yìí tí ò mọ́wọ́ mẹsẹ̀ láwùjọ. ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ló ti pàṣẹ ìhùwàsí àwọn ọlọ́pàá kan tó dàbí ẹni pé kò sí èémí nínú wọn rèwàlẹ̀ àṣà. lọ́jọ́ àìpé nípa yíyìnbọn sáàrin ọ̀gọ̀rọ̀ wọn lọ́nà kan tàbómìí tá ò sì lè sọ̀rọ̀ ìpakúpa táwọn òṣìṣẹ́ ọlọ́pàá kan ṣe sáwọn ará ìlú làmúwá sírántí bọ́lọ́pàá kan ti yìnbọn fún Kúnlé Adépéjú lákòókò ìfẹ̀hónúhàn wọ́rọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga fásitì ìlú Ìbàdàn nínú ọgbà ọ̀hún lọ́dún 1977. bẹ́ẹ̀ ni ìtàn ò lè gbàgbé ìṣẹ̀lẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ mẹ́jọ fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Ilé-Ifẹ̀ tí wọ́n ṣe ṣàkàsí lákòókò ìfẹ̀hónúhàn lọ́dún 1981. bẹ́ẹ̀ ni ọlọ́pàá kan tó ti ráwọn akẹ́kọ̀ọ́ 4 ilé ẹ̀kọ́ gíga fásitì Ahmadu Bello ìlú Zaria sọ́run àròtẹ́lẹ̀ lọ́dún 1966 náà ò ṣe gbàgbé bọ̀rọ̀ tí ilé ẹ̀kọ́ gíga ìpínlẹ̀ Èkó lásán náà ò sì gbẹ̀yìn níbi tóun náà ti pàdánù akẹ́kọ̀ọ́ kan sọ́wọ́ ọta ìbọn ọlọ́pàá lákòókò ìfẹ̀hónúhàn lọ́dún 1992. ohun tó bá ń lẹ́kàn jẹ́ jù ni wípé báwọn ọlọ́pàá ti ń ṣiṣẹ́ láabi wọ̀nyí àti ìpànìyàn bí ẹni pajábọ̀gún ni ò fi bẹ́ẹ̀ sí ìwádìí tó fojú àwọn kọ̀ǹda tó wà nínú ìrẹsì iléeṣẹ́ náà jófin pẹ̀lú èjìyà mọ́nìgbàgbé èyí tó fún ọ̀pọ̀ nígboyà àti máa kọwọ́ bọ ẹ̀tọ́ àti òmìnira àwọn ọmọ orílẹ̀-èdè yìí lóríṣiríṣi ọ̀nà. ní báyìí tá a ti dé ìkórìtà kò yé mi mọ́ lórí ìṣekúpani látọwọ́ àwọn èèpo nínú àlìkámọ̀ òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí. ìbéèrè tí ọmọ ilẹ̀ yìí ń fẹ́ ìdáhùnsí ni wípé níbo ni iléeṣẹ́ ọlọ́pàá ti rí àwọn ìlànà tó fi ń fààyè gba àṣìlò agbára tó ń lò tá a bá ṣàgbéyẹ̀wò òfin tó ti ìṣọwọ́ṣiṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí lẹ́yìn dáadáa. bí kì í bá ṣe wípé ọ̀daràn bá fẹ́ sá lọ kúrò lákòlò iléeṣẹ́ náà tàbí kò fààyè sílẹ̀ kí òṣìṣẹ́ ọlọ́pàá mú òun lọ́nà tó rúni lójú bíi kíkọjú ìjà sí òṣìṣẹ́ náà tọ́lọ́pàá sì tún lè lo ipò agbára tí òfin gbé wọ̀ láti rí i dájú pé ó paná ọ̀tẹ̀ tàbí ìfẹ̀hónúhàn tó ti ń fẹjú kẹ̀kẹ́ lọ́nà tí ò ní mú palára wá. ṣé ká sọ wípé bóṣìṣẹ́ ọlọ́pàá ọ̀hún ti yìnbọn pa amòfin Ọmọbọ́láńlé tí ò dira ogun tó lóyún sínú lọ́jọ́ kérésì ọ̀hún níbùdó àyẹ̀wò tọ̀nà tá a bá wò ó pẹ̀lú àwọn ọ̀nà tí òfin fi gbé agbára wọ iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí lórí lílo agbára tó fi gbé wọ́ lọ́nà tó tọ́ láì fi òfin ọ̀daràn orílẹ̀-èdè yìí ọdún 1999 ṣe lórí ààbò àti ẹ̀tọ́ ọmọnìyàn gẹ́gẹ́ bó ti wà nínú abala 23 tó fara pẹ́ òfin ọ̀daràn ilẹ̀ yìí. èrò tí wá nígbàgbọ́ pé bí wọ́n ti ṣekú pa Ọmọbọ́láńlé nípakúpa lọ́nà ẹ̀tọ́ àtàwọn èèyàn míì tó ti pàṣẹ ọta ìbọn àwọn kan nínú iléeṣẹ́ ọlọ́pàá lọ ni ò dára rárá tí ò sì lórúkọ míì ju wípé kò dára lọ. èyí tó burú jáì. èrò tí wàá gbà wípé ó ti tákòókò báyìí o láti bẹ̀rẹ̀ sí sàmúlò abala 4lélugbà-ó-dín-4 sí 4lélugbà-ó-dín-2 àti abala 23 àtúnṣe òfin ilẹ̀ yìí náà èyí tí ó mú ìgbé ayé àwọn ará ìlú ṣeyebíye lọ́wọ́ àwọn agbófinró wa. èrò tí wàá tẹ gbótàn
ní Adébóyè púpọ̀ láti bẹnu àtẹ́lu bọ́lọ́pàá kan nílùú Èkó ṣe pa arábìnrin Ọmọbọ́láńlé Rahim aboyún tó tún jẹ́ amòfin ní ipa ọ̀dájú láìsí pàtó ìdí kan tó mú kó hùwà ọ̀dájú bẹ́ẹ̀. torí náà ni èrò tiwa ọ̀hún ṣe wá pè fún àtúnyẹ̀wò ìwà ọ̀daràn nínú ìwé abẹ́nú òfin ilẹ̀ yìí kó lè dẹ́kun báwọn èèyàn kan pàtàkì jùlọ àwọn elétò ààbò ṣe ń dẹ́mi kò mọ́wọ́ mẹsẹ̀ aráàlú légbodò láì bẹ̀sùbẹ̀gbà. Adébáyọ̀ Oyèní ìlú tún ló kà lédè Yorùbá lẹ́ẹ̀kan sí mú kí ẹ̀kú àsùnjì.